dáadáa. Thank you. Let somebody shout hallelujah. Hallelujah. Once again, my name is Mrs. Ewedimu Adeola from Tuberculosis, Leprosy, and Borreliosa Department, Shagamu Local Government. That is the meaning of TBLS, Tuberculosis, Leprosy, and Borreliosa Department. I'm happy to meet you people. Also happy to be among the living souls that will be in your midst this afternoon. It's already afternoon. Well, the topic before me is tuberculosis. Tuberculosis. We will discuss only on tuberculosis. So, tuberculosis, I know that some of us will have heard about tuberculosis. Please, you will permit me, I will be mixing my language. Ṣé mọ̀ pé Yorùbá náà ni mí? So, for all of us to understand what I want to discuss here this morning, tuberculosis. But before that, permit me to read the objectives. The objectives. Because at the end of this training, I know someone will gain a lot this afternoon. The objective of this training is to reduce the prevalence of tuberculosis, leprosy, and borreliosa to the level at which they no longer constitute public health problem. Don't mind me with that, Shagamu Local Government. In this, our community, it's not only in my town, it's not only in Shagamu Local Government. At the end of this lecture, at least there will be a reduction in prevalence of tuberculosis. Then also to improve the screening of tuberculosis so that we can identify that this disease is tuberculosis. So then also strategies, early case finding and proper case management. Early diagnosis means a lot. If you can diagnose your ailments at early stage, I think the diagnosis will help to heal up on time. Then also, engineer. They now said, what is tuberculosis itself? What is tuberculosis? What do we mean by tuberculosis? That is the definition of tuberculosis. It's a chronic infectious disease caused by bacteria, generally known as Mycobacterium tuberculosis. You know, we have some disease, they are caused by virus. But this particular one, tuberculosis, is caused by bacteria. It's a bacteria, you can see it, they say what is tuberculosis? Tuberculosis is caused by type of bacteria. So it's also spread through the air when infected people cough or sneeze into the air. It's an airborne disease. We have waterborne disease, but tuberculosis is an airborne disease. It can be infected. One can get tuberculosis through sneezing or coughing into the air, a contaminated air. That means that person that has tuberculosis, tuberculosis, if that person sneezes, you know, this year now, in our presence here, and fan fair, then we have natural air coming in and going out through good ventilation. Àwọn atẹ́gùn tó ń wọlé láti window àti ilẹ̀kùn,
gbogbo wa là ń fà sínú, gbogbo wa là ń mí sínú, ta dẹ̀ tún mí síta. But if someone is in our presence that has tuberculosis, tó bá sín àbí tó bá wúkọ́ sínú atẹ́gùn, that ear tó wúkọ́ sínú atẹ́gùn yẹn, ó ti contaminate atẹ́gùn tó wà ń ta, and we that we are here, we will breathe in and we will breathe out. That means if we breathe in that bacteria into our own body. That is the meaning of that airborne disease. Then he said it affects the lung. We have two types of tuberculosis. Firstly, two types of tuberculosis. We have PTB. The meaning of PTB is that pulmonary tuberculosis. That one can easily affect the lungs. Our tertiary biology. You know we have lungs. Lungs is air passage. Gbòǹgbà wọlé àti ibi tí atẹ́gùn jáde. Wọ́n pè ní we call it lungs passage. Ibi tí à ń gbà tí èmi wá ń gbà. If we have a bathroom, tàbá dúró sínú ibi tá a ti ń wẹ̀. Ṣé mi pé if you pour water on our body, tàbá dúró sórí, ó ní passage tó ní máa jáde sínú sọ́kèwé or gutter. So as human being, passage ti wà tí èmi gbà wọlé, èmi gbà jáde, òun ni a pè ní lungs, L-U-N-G, lungs. That is our air passage. So if the tuberculosis, the bacteria affects our lungs, tó bá jẹ́ kòkòrò yẹn inú ibi tí èmi wá gbà jáde ló mú, we call it pulmonary tuberculosis. But if it affects other organ of the body, that is EPTB, extra pulmonary tuberculosis. Extra pulmonary tuberculosis. That one affects other organ. It affects other organ of the body. That means pé kì í ṣe lungs yẹn kan ló ti lè mú yàn. Tuberculosis can affect other organ of the body like brain. Ibi tọpọlọ tó wà. We have tuberculosis of the brain. It can affect spine, spinal cord. It can affect bone. It can affect abdomen. All other organ of the body. Gbogbo ẹ̀yà ara tó kù pátápátá. Òun ni tuberculosis bacteria yẹn ló lè mú. We have some people, they will be complaining of backache. Ẹlòmíì tó ti ń lo all those analgesic drugs, diclofenac, tó bá ó máa ń ṣèǹjì chemist ni, tó bá lọ sí chemist àǹtítáyé, jọ ẹ̀yìn yìí ti ń ro mí, it has been a long time, pains yìí ti pọ̀ jù, so mo ti lo awakọ̀ gbogbo pálí diclofenac, yellow, gbogbo all different types of pain relief drugs, relief, ibucap, gbogbo oògùn ara ríro ló máa kó jáde, and this one can affect someone's kidney. Tí àwọn oògùn ara ríro yìí bá pọ̀ jù, ó lè ṣe aburú fún kíndìnrín wa. So that means we have to be careful with the using of all these different types of pain relief drugs. At least tabati ẹ lo oògùn oríṣi kan, tati lo for 5 days and the pain is still persist, ẹ jẹ́ ká kàn sí dókítà wa, ká lọ sí hospital ká gba card. By doing that, wọ́n lè ní ká ya fọ́tò ibẹ̀ yẹn, x-ray of the spine, wọ́n ní ká ya x-ray àgọ́ yẹn, that place that is paining us. So tó bá ya x-ray back yẹn, it will bring it out wípé this is tuberculosis of the spine. Instead of buying different types of oògùn oríṣiríṣi, ẹlòmíì máa tún sọ fún wa pé you can use Fervin, Elofevin or Ibuprofen, Paracetamol, different brand of analgesic, alo, Indocid, Ibucap, alo, papọ̀. Instead of going to àwọn akọ́ṣẹ́mọṣẹ́ professional job tí wọ́n ti mọ nǹkan tó yẹ pé okay, you've used this, you've used that, go and do
x-ray of that site. The x-ray will now bring out that this particular person has tuberculosis of the spine. Because the earlier the better. You know, we said early diagnosis. Tí wọ́n bá tètè diagnose nǹkan yẹn, ó lè fà kí ibẹ̀ yẹn gbàjọ kó wá máa wú, ẹni yẹn á wá bend. It will now look like pé ẹni yẹn ó ní ike. Wọn ò dẹ̀ bí mọ́ ike o, wọ́n á ní kò súnké látìgbà tí mo ti bí ọmọ mi. But ìgbà tó sick ṣá, ṣe ni kíní yẹn dẹ̀ yọ sí lẹ́yìn. But the earlier pé if you diagnose, you can diagnose it with x-ray. Or even if it is lower limbs pain, ẹsẹ̀, tẹ́sẹ̀ bá ń ro wájú, tá a ti lo oògùn yẹn títí kò lọ, you can go for the x-ray check-up of that lower limbs. Ó lè sọ fún wa pé we have tuberculosis of the lower limbs. Mo rí èèyàn tó jẹ́ pé gẹ̀gẹ̀ gutter, gẹ̀gẹ̀ ọrùn ló mu, and that person went for an operation, surgical operation. After the operation, they now took the object, nǹkan tó wà ń bẹ̀ ṣá, what they removed from that surgical operation. They now took it to laboratory. Ìgbà tó máa gbé dé lab, ibi tó ti ń yẹ nǹkan wò. The result shows that that woman has tuberculosis of the gutter. Ó ní tuberculosis ní ibi tí side gutter yẹn máa ń wà, gẹ̀gẹ̀, ibi tí gẹ̀gẹ̀ dúró sí yẹn. That means that growth táwa ń wò pé gẹ̀gẹ̀ ló wà lọ́rùn ẹ̀ yẹn o, is as a result of tuberculosis bacteria. Ṣé mi pé tó bá ṣe, if they did not go for that test, wọn ò ní mọ̀ wípé ó ní tuberculosis of the gutter. Ẹlòmíì, wọ́n máa sọ pé ìju ni. If it is tuberculosis of the abdomen, ikùn yẹn á kàn máa ga. The abdomen will just be swelling up. Àwọn máa dán ròórò. Ẹlòmíì àwọn ni ó máa ń kick nígbà míì. The person will not go for abdominal scan. If you go for abdominal scan, ó máa scan oríṣi méjì. A lè ṣe scan pé a fẹ́ wo ọmọ ní ilé ọmọ. Bẹ́ẹ̀ eléyìí gbogbo ikùn ni, scan gbogbo ikùn. It will easily show it out wípé this patient has tuberculosis of the abdomen. Instead of ká máa yà kiri. Ẹlòmíì, I did not go against deliverance. I did not go against prayer. Bẹ́ẹ̀ ẹlòmíì tí kò ní knowledge yẹn, if it is herbalist or those clergy, maybe Muslim clergy or Christian clergy people, or all those traditional this thing, wọ́n á ní pé oyún ni, wọ́n dé ni, oyún ni, wọ́n dé ni. Meanwhile, it is that bacteria that is affecting the abdomen that make the abdomen to just swell up like that. Until tó bá lọ fún abdominal scan, ọmọ wa gbé jáde pé this person has tuberculosis of the abdomen. But if you do not go for that treatment, kó tó máa gbé kiri, that is why early diagnosis is better. Kó tó gbé kiri yẹn, because it's one of the deadly disease in Africa. Tuberculosis is one of the, ó jẹ́ àìsàn tó ń gé ẹ̀mí èèyàn kúrú, ó burú gan, ó tètè máa ń pààyàn. Kó tó gbé débi tó máa mọ̀, maybe after diagnose the patient today, wípé the patient has tuberculosis, kó tó bẹ̀rẹ̀ oògùn, ó máa ti kú. At the end of the day, táwọn relative ẹ̀ bá mọ̀ pé the treatment is free, wọ́n wá káwọ́ mọ́ rí pé yé pẹ̀lú gbogbo owó ta ti ná, àṣọ́fẹ́ ni oògùn nǹkan tó ń ṣe ẹni yìí. So that is why early diagnosis is better. So it can, as we said, it is transmitted when individual inhale the droplets of an infectious person. Then who is at risk of developing TB disease? Àwọn wo ló wà nínú ewu tí wọ́n fi lè ní àìsàn TB yìí? HIV infected individual. Ṣé rí HIV pẹ̀lú tuberculosis tẹ̀gbọ́n bí ìbejì Táíwò àti Kẹ́hìndé? Because tí wọ́n bá ti ní HIV, tí kòkòrò HIV bá ti wà lára, gbogbo àwọn immunity, all the immunity nínú ara, òun ló máa affect. Gbogbo wọn ó máa wà restless. Bí ìgbà tó bá jẹ́ pé èèyàn wà ní inú àwẹ̀ bíríbírí,
ọjọ́ kìíní ọjọ́ kejì oṣù níta bíọ́bíọ́ ọjọ́ kẹta I'm sure ọjọ́ kẹta á ti weak gbogbo ara á ti dẹ̀ kò ní lè rìn púpọ̀ kò ní lè ṣe iṣẹ́ ilé. So the same thing happen to this HIV. Téèyàn bá ní HIV gbogbo àwọn ẹ̀yà ara gbogbo all body mechanism gbogbo all soldiers tó wà nínú ara náà ní àwọn soldiers that help us to fight against infection. If someone has tuberculosis, all these soldiers wọ́n máa wà paralyzed pé they will not have power, they will not be active again. During this process, there will be invitation of different infection, different diseases into the body system. Anybody that has HIV, any possibility wà ó máa wúkọ́. So that person is at risk of developing tuberculosis. A máa wúkọ́ tí kọ́ bá wọlé tó bá yá kòkòrò máa mu ní gbogbo ara. Ẹni tó bá ní HIV wọ́n á ní measles ló mu, chicken pox ni, they with all sort of kini. Then he may have sore throat tí ò ní lè jẹun dáadáa. So anybody that has HIV is at risk. Then they said extremes of age, young children and elderly age. Kò ní ọjọ́ orí báyìí. It does not have a certain age. Wípé this particular age it has risk of having TB, tuberculosis. No. Either young or old. Even there was a child at Osut, 2 months, ọmọ oṣù méjì, ó dẹ̀ ní tuberculosis. And people will now be asking, ọmọ oṣù méjì, bó ló ti ṣeré lọ, bó ló ti rí ikọ́ tuberculosis. You can see, and which is ó tiẹ̀ lè ní. True, tó bá jẹ́ pé maybe the mother has tuberculosis or the child was delivered through maybe the mother is HIV positive. Tí ìyá ẹ̀ bá jẹ́ HIV positive, ṣé mọ̀, and the mother did not go to hospital, maybe government hospital to deliver the baby. Bóyá ó lọ bí sí ibi tó jẹ́ pé they don't have the knowledge of how to take delivery of people living with HIV. Ó ní bóyá máa ń gbẹ̀bí ẹni tó bá ní HIV. Bóyá ìyá yẹn kàn lọ sí anywhere tó lọ bí ọmọ yẹn síbẹ̀, and all those drugs tó yẹ kí ọmọ yẹn lò wọn ò jẹ́ kí ọmọ yẹn lò, and the mother has tuberculosis already and the mother is yet to be on treatment of tuberculosis. Direct contact ni tó bá ṣe ń wú ikọ́ báyìí tó ní tuberculosis yẹn ọmọ yẹn máa gbé ni ọmọ yẹn. That is why tẹ́ pé it is possible to have a child of 2 months, a month to have tuberculosis. So they are at risk. Arúgbó, no matter age, téèyàn bá wà, you can have tuberculosis. Patients with chronic systematic illness like diabetes mellitus. Àwọn patients míì tó bá ní ìtọ̀ ṣúgà, ẹni tó bá ní ìtọ̀ ṣúgà náà, àgọ́ ara ẹ̀ ó tètè máa ń gba àlejò àwọn àìsàn míì. You know, they said if someone has tuberculosis and diabetes, tí nǹkan bá gé lọ́wọ́ tí ó bá tètè kára mọ́ wọ́n lè gé ibẹ̀ yẹn o. So the same thing ni ẹni tó bá ní diabetes, the malnutrition ẹni tó jẹ́ pé ṣẹ̀mẹ̀kọ́lọ́hún kó ṣàánú wa with this economy, Nigeria economy. So tipátipá forcefully many people have 3 meals in a day. Ẹlòmíì 101 ni tó bá jẹ tàárọ̀ kò ní jẹ tọ̀sán, alẹ́ ló dẹ̀ máa jẹ. Ẹlòmíì gan kò ní jẹ tàárọ̀ kò ní jẹ tọ̀sán, alẹ́ ló máa jẹ. So that is why malnutrition pọ̀. Malnutrition, child with marasmus and kwashiorkor. Ìgbà tá a bá jẹun tó péye, ẹni tí ò jẹ good balanced diet, àìsàn máa wọlé. Ẹni tí ò jẹ oúnjẹ tó ṣe kínní, àìsàn máa wọlé. That is why we are telling people, it's not that until you have money, until you are rich, kò tó lè jẹun tó dá síkùn ẹ̀. No. Kò dìgbà téèyàn bá ṣe turkey ni wọ́n ṣe máa mọ̀ pé òun jẹun. If you go to the market, àwọn ẹja palamu, ẹja àgbódò ó wà níbẹ̀. Téèyàn bá bọ́ sí àdúgbò yìí sìn, at least mo máa rí ẹ̀fọ́ gbúre fresh
water leaf mo máa rí ládùúgbò yìí, mo máa rí ẹ̀fọ́ gbúre tó wà òkè kí n kan rárá ata ìbá ìjàta gbígbẹ kí n dẹ̀ bọ́ sórí ọlọ tí n bá lówó tí mo fẹ́ fi lọ kí n bọ́ sórí ọlọ àbí àwọn kíní tán ṣe fún wa ń sìn aláfọwọ́já ata. I get plenty àlùbọ́sà onion ìrora kíyẹn lè máa ta sánsán irú ògìrì tàbá ya ẹja sí àtàwọn pọ̀nmọ́ ọlọ́run máa ṣe ẹ̀bà léṣe bẹ́ẹ̀mi ṣe wà yìí o mo máa ṣe ẹ̀bà léṣe all this that I counted pé ẹ̀fọ́ mi ti rò yí pé pẹ̀lú gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí ó ì lè wọ bóyá 2,000 or 3,000 so kí ló dé even téèyàn bá ra ẹ̀wà agolo méjì tó bó èpo ẹ̀ tó gbé kaná ó lè ṣe kó fata kó fẹ́ já sí ó lọ pẹ̀lú ẹ̀bà so kí la wá sọ yí pé malnutrition wà malnutrition ṣe ń wà kó gbọ́dọ̀ sí malnutrition nígbà tí ẹ̀fọ́ wà ń bẹ̀. I went to a certain local government ṣe máa wá tá à ń ṣiṣẹ́ wọ́n máa ń gbé wa kákàkiri. I went to work at Waterside Ogun Waterside for 8 years. Ìlú yẹn àìsàn ò lè tètè wọ ọbẹ̀ àfẹn tó bá wá sí ìgboro níbí ló máa kó àìsàn yẹn lọ sọ́hùn. They have fresh fish bí irú ibi ìṣe wà yín sìn ṣe mọ̀ pé ilẹ̀ omi ni so ìra máa wà ń bẹ̀ wọ́n á ti rọra dẹ trap fún ẹja wọ́n máa mú ẹja ń bẹ̀ wọ́n máa ń gbin ẹ̀fọ́ úgú wọ́n máa fi gígbé dúró báyìí fresh úgú wọ́n máa ti rọra já tẹ bá pàdé wọn lọ́nà yìí pé my dear sister ó lè jẹ́ bí my this younger sister wípé ó dẹ̀ tẹ́jà owó ẹ̀yẹn fún mi wọ́n máa sọ èdè ìlú wọn yẹn ṣíṣí má ta o ṣámílà jẹrun ẹni nílé ẹni wọ́n máa sọ èdè that is their own language jẹ́ pé a fẹ́ lọ jẹ oúnjẹ wa yìí o nílé wa ni o a fẹ́ lọ fi ṣe bẹ̀ I will just be looking at him wípé this fresh tilapia fish pátákùrá ẹ̀ máa dán ni ní ìlú yìí they will just if they want to cook iṣu yam ẹ̀ máa ti rí wọn bí ilẹ̀ ibi ìṣe wà yìí wọ́n á ti kọ́ ebè bíi mẹ́ta wọ́n á ti sọ igi sí pẹ̀lú iṣu they will just go to their backyard láti get whatever they want to eat ṣe mọ̀ pé they will not have malnutrition disease nítorí pé wọ́n ti máa wà healthy due to the intake of food tí wọ́n jẹ so then individual with chronic lung disease such as asbestosis though lung disease báyé sọ́lẹ̀ kan we have different types of lung disease but I will not take much of our time I want to discuss on tuberculosis a ní àìsàn tó ń bá àwọn lungs yẹn jà lóríṣiríṣi ṣe rí ẹlòmíì wà aṣọ ló ń bo nǹkan mọ́ra o ẹlòmíì wà wọ́n ti gbé wọ́n sọkọ kíni tó máa fi sip straw ti wà wọ́n á ti pass àwọn rubbers yẹn so gbogbo oúnjẹ tó bá fẹ́ jẹ through kíní yẹn ó máa fi needle and syringe ó máa fi máa ṣe so that means the person will not be able to eat solid food wọ́n ń ṣọpẹ́ lẹ́ẹ̀kan gbogbo wa lọ́lọ́pẹ́ tàbá tí n bá bu òkèlè nsìn I will eat solid food easily mo máa gbé nù kí òkèlè yẹn tó pọ̀ gan mo máa ṣe báyìí máa fomi sí ṣe pé àwọn ọmọ kan máa ń wà wọ́n máa ń láìkó oúnjẹ tẹ pé kóúnjẹ yẹn bá ti ń tán wá ní kó má bàa tán wọ́n á bu òkèlè tí ò lè gba ọ̀nà fún wọn there are some people tó yẹ pé they cannot eat solid food except liquid food even ẹ̀bà yẹn wọ́n wá pò á wá ṣàn if it is sẹ̀mó wọ́n á pò ó máa ṣàn àti ata ó máa wà very liquid something so that needle and syringe tó máa fi máa fà á tó máa ṣe síbẹ̀ yẹn á dẹ̀ máa lọ sínú lungs á máa lọ sínú digestive system ẹ̀ but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún àwa ní àlàáfíà tó péye so that is other lungs disease those who work in the mine including quarry cement factory and next secretariat ẹlòmíì some people they get this tuberculosis through their occupational hazard we call it occupational hazard gbogbo àwọn nǹkan tó bá ti jẹ́ pé níbi iṣẹ́ lèèyàn ti rí
occupational hazard ni ẹlòmíì ibi iṣẹ́ náà ti gé apá ẹ̀ kan, that is occupational hazard. But àwọn tó ń ṣiṣẹ́ ní quarry, àwọn ibi tó ti ń fọ́ òkúta, tó ti ń fọ́ àpáta àbí cement factory, ṣe mọ̀ pé eruku máa ń pọ̀, àwọn dust yẹn through inhalation of this dust tó ṣe ń gbé mi tó bá ti pẹ́ ó máa accumulate síbẹ̀, ìgbà tó bá yá they will have difficulty in breathing, they will not be able to breathe well, wọn ò ní lè mí dáadáa, mímí wọn ò ní kanlẹ̀, ẹlòmíì gan tó bá ṣe tó bá pọ̀ báyìí ó máa dàbí pé wọ́n gbé àpò sìmẹ́ǹtì ní ikùn ẹ̀ ni. All those people, they are at risk people, they are at risk people. So we have factors for tuberculosis transmission, factors for tuberculosis transmission, infectiousness of person with TB disease. A ti sọ yẹn lẹ́ẹ̀kan wípé àwọn nǹkan tí àwọn ibi téèyàn ti lè gbà kó tuberculosis, firstly látara ẹni tó jẹ́ wípé ó ti ní tuberculosis fúnra rẹ̀, ẹni tó jẹ́ pé ó ní bacterial tuberculosis lára, ó lè kó ran èèyàn. And according to national guideline, àwọn ìwé tí à ń kà ó fi yé wa pé anybody, if one person has tuberculosis, that person can infect 20 people within a year. Ẹ jẹ́ ká jọ calculate ẹ̀, mo mọ̀ pé àwọn tó mòye ló wà ń bì, èèyàn kan ṣoṣo irin yìí èèyàn ni ó dẹ̀ ní tuberculosis, wọ́n wá ló lè kó bá èèyàn 20, ogún èèyàn láàrin ọdún kan within January to December. Ẹ jẹ́ ká wò ká fi àwọn ṣíà yìí ṣe èèyàn àtàwọn irin yìí ká fi wọ́n ṣe èèyàn. Irin eléyìí ló ní tuberculosis o, ó wá bẹ̀rẹ̀ sí ní koran irin yìí, ó koran gbogbo irin, ó tún wá lọ koran ṣíà láàrin ọdún kan. Ṣé gbogbo ìlú gan kò ti ní tuberculosis? Because ẹni tó ní tuberculosis tó bá jẹ́ pé London ni tó bá ti lè diagnose ẹ wọ́n máa isolate ẹ ni, wọ́n ní isolation center. Bẹ́ẹ̀ níbí wọn kì í isolate wọn, wà á máa gbé bí èèyàn ṣe ń gbé. You will go to market, in fact we are in the same market. Ẹni tó ní tuberculosis ọjà Ìkẹ́nnẹ́ kan náà lájọ máa ná, ọjà Awólọ́wọ̀ ní Ṣàgámù nílùú mi la máa jọ ná, ọjà Owódé Ìṣìnwú ibẹ̀ la máa ń lọ ti ra gàrí táwọn dádì bá ti fún wa lówó tó dá fẹ́ ra gàrí tó ship. And the same school náà máa lọ pẹ̀lú àwọn ọmọ wa. Tíṣà tó bá ní tuberculosis ó máa kọ́ àwọn ọmọ wa ní school ó máa kọ́, tó bá dẹ̀ ń kọ́ A for apple, B for àmà gbogbo ìtọ́ yẹn náà, gbogbo atẹ́gùn yẹn àjọ ń fà ní, Ọlọ́run ló ń ṣọ́ wa. This microphone that I'm holding, èèyàn kan ló ti ń lò ó kémi náà tó gbé o, tèmi náà bá tún gbé màá tún gbé lẹ̀, ẹlòmíì máa tún lò, especially àwa choir, Ọlọ́run ló ń ṣọ́ wa. That stand a máa dúró tí a lè pé 5 nídìí stand kan. Àfọpẹ́ fọ́lọ́run tí èèyàn kan bá ní tuberculosis láàrin wa tí ò tí ì lo oògùn visa yẹn direct contact ni. That is why they said if one person is infected with tuberculosis, can easily transmit the tuberculosis disease to 20 people within a year. Kìkì àwọn tó lówó bá pamọ́ òun ló yọ nínú ewu. That is why we are saying that we must be very careful and also eat good nutritious food. Kó má jẹ́ pé àǹkárá 6,000 là ń dájọ́ ẹ̀, a kì í dájọ́ oúnjẹ. Mo pàdé èèyàn kan, that person told me wípé àwọn dájọ́ o madam ṣe ẹ̀dá, mo ní mo máa dà báwo la ṣe máa ṣe, ta ló máa kọ́ kó ó ní kì í ṣe àwọn àjọ tẹ máa kó tẹ máa lọ fi ra àǹkárá, ó ní tẹ bá ti da báyìí tẹ bá ti kó ráìsì sẹ̀mó gbogbo oúnjẹ ilé ni wọ́n máa fi wọ́n ní kó lé wa lọ́wọ́ pé gbowó yìí lọ́nà jẹ, oúnjẹ náà máa fi rà tó máa kó fún ẹ tó máa kó lọ ilé ẹ ìyẹn dà, that is okay. Torí tó bá kó fẹ́mi sìn tó bá lọ bọ́ sígbà tí a fẹ́ ra àǹkárá mọ̀lẹ́bí mo lè fi ra o. And if you listen to radio, always they will say take good care of yourself.
àwa obìnrin ọmọ mi ti lọ school ìwé textbook mo máa lunch bag wọ́n á gbà lunch bag tó ọmọ mi máa fi wọlé ọlọ́run wọ́n máa rò pé mo lọ UK dé ni gbogbo ìyẹn ebi kẹ́ ń pa àwa o abiyamọ kò ní jẹun ọmọ. So they now said we can easily take care of ourselves nígbà tí ó jẹ́ the same thing what I've just said now goes with immune status it's the same thing if you eat better food disease no go enter your body o immune system kí là ń pè ní immune system immunity àjẹsára tọ́lọ́run ti pèsè tó bá ní kó máa ra àjẹsára bóyá la lè rówó rà o eléyìí tí àwọn health worker ń gbà ní tá bá gbọ́mọ lọ gba abẹ́rẹ́ àjẹsára yẹn owó kékeré nìyẹn o àwọn kan wà owó tán fi ń ra immunity ara wọn chemotherapy mọ̀ èyí tán fi ń ṣe chemotherapy fáwọn tó bá ní kidney problem 1.2 million 1.5 million in a week lọ́sẹ̀ kan kéèyàn fẹ́ lọ ṣe chemotherapy o pé kó má lè tè kú o kó máa ná 1.5 million ṣé gbogbo èèyàn ló lè rí and at the end of the day ó máa pàpà kú náà but let us appreciate our God wípé ó fún wa ní immunity ó fún wa ní àjẹsára tó péye a lè rówó ra ọlọ́run wọ́n bá ń tà bóyá la lè rówó ra immunity tọ́lọ́run ti fi sí wa ní ara so then environmental exposure environment exposure yẹn ló tiẹ̀ ṣe kókó ẹni tó ń fa sìgá wọ́n ní òun kọ́ ló ń tu eruku ẹ̀ sí mú ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ òun gangan ló ń fa sìgá yìí when they now do the experiment for me wípé somebody is now smoking cigarette or whatever ó wá ń fà ó àwa rí i pé ó ti fà á ìgbà tó wá yọ kúrò lẹ́nu ó wá mú gbogbo eruku yẹn ó wá tú sínú afẹ́fẹ́ according to nǹkan táwọn sọ ni pé àwọn ò gbé eruku yẹn mì so àwa tá a wá wà ní agbègbè yẹn the environment we live we determine our health ẹlòmíì they live in ghetto wà some people they live in ghetto tó jẹ́ pé bí ẹni mẹ́wàá ló mọ wà ní yàrá kan ṣoṣo ọlọ́run ò ní jẹ́ ká wọnú ẹ̀wọ̀n o last week I went to Shagamu Correctional Center they said we should not call it the place prison again it's correctional center ní prison tó wà ní Shagamu yẹn I went there to work ibi tí mo jókòó sí ní ọ́fíìsì yẹn tẹ́lẹ̀ bá ti wọlé báyìí wọ́n máa sọ fún nọ́ọ̀sì ẹ wo pajápajá mú mi o ẹ̀yìn dùn òun o kìíní kan ṣòun á fún lóògùn á tún lọ tẹ́lẹ̀ bá tún dé the same complaint kòkòrò wà lára wọn o kìíní kan and I asked the health worker pé why are they complaining of this he said the population there is more than the rooms kò sí ibi tó máa ti gbà wọ́n ní there are 600 inmates àwọn ẹlẹ́wọ̀n tó wà ń bẹ̀ yẹn 600 tí wọ́n bá wo bẹ̀yàn mọ̀ pé kò fẹ̀ tó ibi tá a wà yìí a kàn ń wo níta ni a kàn ń wo gate yẹn ta ni if you go in there gbogbo bẹ̀yẹn ilẹ̀ wa yìí I'm sure ibẹ̀ yẹn tight so they said when they want to sit down or they want to sleep in the night kò sí pé mo fẹ́ sùn táwa máa sùn sí orí ẹni táwa tún máa complain orí ẹni là ń sùn tá máa ju apá tá máa ju ẹsẹ̀ tẹ́ bá rọ́mọ tó ń jarun pa mo ní ọmọ kan lọ́wọ́ máa ń jarun pa láti ibẹ̀ yẹn tó bá sùn síbẹ̀ yẹn tẹ́ bá máa ba ibi ilẹ̀ máa ti ba so bí wọ́n máa jókòó they will just sit down wọ́n ní wọn lè nà ẹsẹ̀ torí ibi tí wọ́n fẹ́ nà ẹsẹ̀ sí ẹlòmíì fẹ́ sùn síbẹ̀ ẹlòmíì fẹ́ jókòó síbẹ̀ so they will just sit like I don't know tílẹ̀ máa fi mọ́ láti alẹ́ tílẹ̀ máa fi mọ́ so by the time they wake up in the morning they will have cramps pajápajá máa mú wọn ẹsẹ̀ máa ro wọn nítorí pé wọn ò rí bí inú ara so environment and exposure ń gbà míì àwọn tó jẹ́ pé àdúgbò ibi tán wà àdúgbò tó jẹ́ pé oníkọ́ pọ̀ ń bẹ̀ ẹlòmíì tó bá ń wúkọ́ tuberculosis yẹn my dear sisters and brothers kò ní ẹni bá gọ̀kadà Haúsá ó lè jẹ́rìí sí nǹkan tí mo fẹ́ sọ yìí tẹ́ bá ti gọ̀kadà Haúsá tẹ́ bá ń lọ Haúsá
kẹ̀lẹ̀bẹ̀ ti wà lọ́nà fún ẹ ó fẹ́ pọ̀ kẹ̀lẹ̀bẹ̀. ṣe bẹ́ẹ̀ yẹn gbogbo atẹ́gùn ìtọ́ yẹn ó máa wá sí wa lára we will just shout àbòkí ó bá tán. If the aboki has hepatitis ó ti gbé síta, if the aboki has tuberculosis ó ti gbé síta, àfi k'Ọlọ́run máa ṣọ́ wa. That is just environment issue ta ní pẹ̀lú ẹ̀. Then identifying presumptive, no, before this my brother there is sign and symptoms. Sign and symptoms. Sign and symptoms. Yes, it's okay. Identifying presumptive PTB. So I will not put you through presumptive. If you can see, they said symptoms of tuberculosis. They said the most common symptoms of tuberculosis is persistent cough lasting 2 weeks or more. The most common symptoms of tuberculosis is persistent cough lasting 2 weeks or more. Cough of any duration in people living with HIV. Anybody tó bá ti ń wúkọ́, persistent means léraléra in Yoruba. Nǹkan tí wọ́n bá ti ń ṣe léraléra, persistent doing. So persistent cough, ikọ́ tí wọ́n bá ń wú léraléra fún ọ̀sẹ̀ méjì tàbí jù bẹ́ẹ̀ lọ, we suspect it is tuberculosis because on a non-skinny ẹni tó bá ń wúkọ́ ọjọ́ kan ọjọ́ méjì tí ó lè sùn á lọ ra oògùn kọ́ ní chemist. So ikọ́ téèyàn lóògùn fún for 2 weeks tí ò bá ti lọ kó lọ ṣàyẹ̀wò ẹ̀, it may be tuberculosis. That cough fit be tuberculosis. Go check am. Bá ṣe máa ń polongo slogan wa nìyẹn. Go check am. It fit be tuberculosis. Then the cough, if it is within people HIV, people living with HIV, tó bá jẹ́ àwọn tó ní HIV, àní dúró fún ọ̀sẹ̀ méjì o, ọjọ́ kan ṣoṣo tí o ní HIV bá ti wúkọ́, you will check for tuberculosis. So then the symptoms yẹn wọ́n máa ní ṣẹ̀mẹ̀ pé bàtà ní adarí wa tó ń darí wa nínú ẹ̀sìn, a ní àwọn ọmọ ìjọ, a ní ọ̀ṣà, a ní akọrin. So that persistent cough, sign and symptoms of tuberculosis. Persistent cough 2 weeks or more. There will be weight loss of weight. Ẹni tó jẹ́ pé tó bá wọ aṣọ ó máa tight ẹ̀ tẹ́lẹ̀, tó bá wá wọ aṣọ yẹn máa jó nínú ara ẹ̀ báyìí. There will be loss of weight, ó máa rù. Then there will be fever ibà. Tó bá lóògùn bàǹsìn, torí ẹ̀ lẹ́lòmíì máa tó bá ní ikọ́, they will be running from one nurse to another. Wípé ó ti treat mi kò mọṣẹ́, nọ́ọ̀sì yẹn ò mọṣẹ́, ó yẹ kó fún mi drip, kò fún mi drip. Bí mo yẹ dọ́dọ̀ lágbájá báyìí, that one just give me drip immediately báyìí, ara mi yá. Normal kò sẹ́ni tó máa gba drip tara ẹ̀ ò ní yá. Ẹ̀yẹn tún wò lẹ́yìn ijọ́ mẹ́ta. If the cough is tuberculosis, the fever will still persist. There will be persistence of that fever because it's not just ordinary fever. It's fever as a result of tuberculosis. Then night sweat. Ìbá wà nínú AC, kó wà nínú AC. The night sweat will be there. A máa làágùn lódì. Ìlágùn yẹn ò ní normal. That is another sign and symptoms of tuberculosis. Night sweat. Then tiredness. A máa rẹ̀ kó tó rìn láti ibi tí mo wà yìí. Ibi tí wọ́n jókòó sí yẹn. In fact, a máa rẹ̀. So then chest pain. Ẹ̀mẹ̀kún normal tí wọ́n bá wúkọ́ àyà máa dùn. There will be chest pain. There will be loss of appetite. Kò ní lè jẹun dáadáa. Tó bá jẹ́ parí kóńgò kan ní tẹ́lẹ̀, kò ní lè parí cup gàrí kan. Coughing up blood. Ẹni yẹn
tó bá wúkọ́ ẹ̀jẹ̀ máa wà nínú ẹ̀, ó lè máa pọ̀ ẹ̀jẹ̀ yẹn á wá kí nígbà míì torí ẹ̀ Yorùbá wá fún tuberculosis ní òyìnbó ẹ̀ Yorùbá ó wá ń pè ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ Yorùbá wọ́n máa wá pè ní tẹ́lẹ̀ pé ẹ pàtẹ́wọ́ fún Yorùbá ẹ jọ̀ọ́ ẹ bá ń pàtẹ́wọ́ fún Yorùbá. Thank you. When I travel to Zaria for training, mo lọ course kan Zaria, I met one man from Kano. Only the reason why I like Yoruba people, if it is in the morning, they want to greet you, they will say ẹ káàárọ̀. If it is in the afternoon, they will say ẹ káàsán. And if you are eating, Yoruba will say ẹ kú ìjẹ o, ẹ kú oúnjẹ o. If you are doing naming, ẹ kú ìkómọ. I love Yoruba language. So that is why coughing up blood, torí pé ikọ́ yẹn ẹlòmíì tó bá ti ń wú báyìí á kàn máa pọ̀ ẹ̀jẹ̀. They now call tuberculosis jẹ̀dọ̀jẹ̀dọ̀, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀. There is whooping cough. Whooping cough yẹn tẹ́ni yẹn bá ti ń wú ikọ́ whooping cough, ọ̀nà fún ẹ máa fẹ̀, bá ṣe ń wúkọ́ yẹn ọ̀nà fún ẹ máa fẹ̀. They now call it ikọ́ gbọ̀fún. At least kẹtẹ́yàn bá ń wúkọ́ yẹn ó máa gbá ọ̀fun ẹ̀. So they now name tuberculosis jẹ̀dọ̀jẹ̀dọ̀, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀. Then there will be shortness of breath. There will be shortness of breath. Ẹnìyàn ò ní lè mí because bacteria yẹn ti block lungs. Ibi tí èmi ń gbà wọlé tó ń gbà jáde. Ìdọ̀tí bacteria yẹn ó ti di. So ẹni yẹn kò ní lè mí dáadáa. Bóyá a ti rí ẹni tó ní asthma rí. Ẹni tó ní asthma ó máa wá èémí tó bá ní attack. Á fi shoulder pad sókè báyìí. Àwọn màmí ó ń wá èémí yẹn torí pé èémí yẹn kò wá. So there will be shortness of breath. So we also have childhood tuberculosis. Àwọn ọmọ kékèké yẹn, àwọn signs and symptoms taka yẹn, they are for adults and children. But for all those children, there is something peculiar in their own system. Àwọn ọmọ yẹn wọ́n máa ní nǹkan tí Yorùbá ń pè ní ẹ̀ṣẹ́ ọrùn. Ó máa yí lọ́rùn wọn. We call it nodules, lymph nodules, LYMPH, lymph nodules, NODES, nodules, lymph nodes. Lymph nodes yẹn àwọn ọmọdé la fi máa ń dá wọn mọ̀ that they have the bacteria in their body. Ọmọ ọdún kan á wá dàbí ọmọ oṣù kan, kò ní lè dàgbà báwọn ọmọ ṣe ń dàgbà. Bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn máa yí lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ ńgbà táwa wà ní kékeré, ẹnìkan wà ní àdúgbò wa. I will soon finish, I'm rounding up now. So ẹnìkan wà ládùúgbò wa, wọ́n máa ń pè ní K-lad. Nígbà tá a kéré, ó máa ní nǹkan tó máa fi ń gé kinní yẹn lọ́rùn báyìí. Wọ́n wá yọ kúrò. Àpá yẹn wá wà lọ́rùn àwọn ẹni yẹn. Nígbà yẹn, mọ́mì máa ní alápá lọ́rùn bíi tó lè Ìbàdàn. But they don't have, then it is ignorance. They don't have the knowledge. Ẹ̀kọ́ táwa rí gbà yìí, wọn ò rí gbà, kò yé wọn. Wípé tọ́mọ bá ní ẹ̀ṣẹ́ lọ́rùn, ọmọ tó ní ẹ̀ṣẹ́ ní ọrùn, ó yẹ ká mú lọ sílé ìwòsàn. Torí ọmọ yẹn kò ní máa jẹun déédéé o, ẹ lọ wò dáadáa. Ọmọ tó bá ní ẹ̀ṣẹ́ lọ́rùn kò ní máa jẹun déédéé, á dẹ̀ máa ṣàárẹ̀, ara á máa gbóná. That means the child has bacterial infection in his or her body system. Ẹ jọ̀ọ́ tá bá rí irú ọmọ bẹ́ẹ̀, a lè mú lọ sí health center kó bá wa yẹ̀ wò, engineer. So tá bá wá rí ẹni tó ní gbogbo àwọn signs and symptoms yìí tí mo kà sílẹ̀ yẹn, wípé persistent cough, all this bla bla, tó bá ní investigation, kí la máa ṣe sí? Okay, gbogbo àlàyé tẹ́ ṣe sílẹ̀ yìí nsìn, kí la fẹ́ ṣe sí tabarẹ́ ń tó ní investigation. Thank God fún àwọn kan tó ń ṣe agbátẹrù ètò tuberculosis. Everything about tuberculosis is free. The investigation is free. The treatment is also free. Àyẹ̀wò ẹ̀ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ bá tún fẹ́ gbóògùn ẹ̀ náà ọ̀fẹ́ ni. Ẹ nígbà káàdì ní wọ́ọ̀dù ọ̀fẹ́ ni everything tó máa fún yín. If you get to any health center, àwátàwà ń bì, if you get to any health center, tẹ̀rẹ́ ẹni tí nǹkan yẹn ń ṣe. Tẹ́ bá mú dé health center, I will give you my phone number.
tán bá sọ yí pé kẹsàn owó káàdì ẹ kàn pè mí kí n bá nọ́ọ̀sì yẹn sọ̀rọ̀. ẹni yẹn ti mọ̀ ọ̀rẹ́dì pé òun wúkọ́ ara òun rù òun ò lè jẹun ló ṣe wá mo fẹ́ ṣàyẹ̀wò ikọ́ ló bá débẹ̀. You don't need to collect money for treatment card at all. ẹ ní ìdá àti san owó card wọ́n kàn máa fún yín ní form àti cup. So they said investigation, all this investigation ní pé wọ́n máa fún wa ní cup kékeré kan àti form. ìwé yẹn náà máa kọ history wa sí, orúkọ mi, address, phone number mi. Then cup yẹn náà máa ní ká bọ́ sí kọ̀rọ̀ kámi sínú kámi síta ká tú kẹlẹ̀bẹ̀. kẹlẹ̀bẹ̀ ni wọ́n máa ń yẹ̀wò fún ikọ́ yìí. àti rí gbogbo èèyàn àti rí èèyàn nísìn ó sọ wípé irin yìí ni ẹni tó ń wúkọ́ léraléra fọ́sẹ̀ méjì ó dé èrù kò lè jẹun ó ní ibà gbogbo àwọn kan ta kà sílẹ̀ yẹn gbogbo ẹ̀ ló ń ṣe. ó ti wá sí ilé ìwòsàn báyìí a máa fún ní cup àti form á bọ́ sí kọ́nà á dẹ̀ tú kẹlẹ̀bẹ̀. kẹlẹ̀bẹ̀ yẹn náà máa gbé lọ sí osut other labs ọ̀fẹ́ ni wọ́n ní gbowó lọ́wọ́ ẹ̀. tó bá ti wá gbé jáde pé there is mycobacterium tuberculosis disease in the sputum ẹni yẹn ó ti ní tuberculosis nìyẹn ó máa bẹ̀rẹ̀ ògùn ẹ̀. tí wọ́n bá sọ pé kò ní o ṣùgbọ́n ẹni yẹn dẹ̀ ṣì ń wúkọ́ yẹn a máa ní kó lọ ya fọ́tò àyà. àwọn kan náà wà 8,000 naira ní fọ́tò àyà but there is a program that did it for free ni wọ́n máa yà wọ́n máa ń ṣe ní local government táwa yìí. If you call me I will direct you to where you will do free chest x-ray in this Ikenne local government. wọ́n máa ya fọ́tò àyà yẹn ó máa wá gbé jáde pé lungs ẹ̀ ó ti wà affected. Tuberculosis is a deadly disease. iṣẹ́ àìsàn tó yẹ pé bí ibà ni o hypertension o worst nítorí pé we have some people they have collapsed lungs wọn ló ti collapse títí ayérayé wọn máa lo oògùn TB tó máa fi kú. nítorí pé x-ray yẹn sọ pé ó ti ní collapsed lungs títí tó máa fi kú wọn máa lo oògùn TB. a lè máa wòye pé atótónu yìí gan èmi gan mò ń wá go. I still have a program in Ìjẹ̀bú-Òde mo ń lọ Ìjẹ̀bú-Òde ní church kan lẹ́yìn so èmi gan ń wá go torí mo ti wò pé 11 tí mo débí yẹn ni máa bẹ̀rẹ̀ kíní mi èmi ni mo interpret church mi mo gbé fẹ́ lòmíì ni because wọ́n ṣe mount ìwàásù ni mo yẹ kúrò tí mò ń bọ̀ they said it's 11 so èmi ojú ń kàn mi ju ti yín lọ bí o so that is why mo ṣe mu ní díẹ̀ so I couldn't go deep bẹ́ẹ̀ mo mọ̀ ẹ́ pé this àwọn nǹkan tí mò ń sọ yìí náà táwa náà bá dé ilé wa tá bá dé agbègbè wa tá bá rí ẹni tó ti ń wúkọ́ bóyá lọ́jà ni or anywhere a máa lè assist ẹ̀ láti sọ pé má kú kí ló dé tó lọ sí hospital ní mà èso owó o ń bá ti lọ ṣùgbọ́n owó àwọn ọmọ yẹn má fi jẹun owó wa náà mi. You will just tell the person it's free o everything is free your examination is free your treatment is free. oògùn yẹn oṣù mẹ́fà lẹni tó ní ikọ́ tuberculosis máa fi gba oògùn ojoojúmọ́ ló máa lò fún oṣù mẹ́fà ọ̀fẹ́ dẹ̀ ni ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ká pàtẹ́wọ́ fáwọn tó gbé program yìí sílẹ̀. mo ní colleagues kan health worker ni ó yè ti tuberculosis kú oògùn ẹ̀ ní center kò ní fọwọ́ kàn ó máa ní gégégégé later ìgbà tí bàbá ẹ̀ sick tí bàbá ẹ̀ tó sick sí hospital kò tètè bẹ̀rẹ̀ ikọ́ bẹ̀ àṣẹ tuberculosis ni bàbá ẹ̀ ní by the time tí dáàdì ẹ̀ máa fi bẹ̀rẹ̀ ikọ́ ó ti wọ̀ ọ́ lára by the time tó máa fi tí test tí result máa fi jáde x-ray tó sọ pé tuberculosis ni dáàdì ẹ̀ ní kò lo oògùn jọjọ́ méjì tó fi kú ẹnu ẹ̀ ló fi sọ fún mi wípé that is why I love this tuberculosis program wípé ká lóhun ti mọ̀ ń gbà yẹn tóhun ti kára mọ́ tóhun fetí sí òun má ti mọ̀ ìgbà nǹkan tó ṣe dájú òun yìí TB ni pé oògùn ẹ̀dẹ̀ rẹ̀ ẹyin ṣíà òun ni oògùn ẹ̀ wà ẹnu kóhun máa mú lọlé fún bàbá òun ní ọ̀fẹ́ ṣùgbọ́n nítorí kò kára sí bí ìgbà táwọn pásítọ̀ wa bá ń wàásù fún wa ká jẹ́ ọmọ rere ká fi wà pẹ̀lẹ́jọ Kristi táwọn máa wò pé tí ẹ ló sọ yẹn kí ni tèmi pẹ̀lú pásítọ̀ ẹ sọ pé perilous time ẹ jẹ́ kí perilous time ọ̀hún sì dé náà kí ló kàn wá pẹ̀lú gbogbo ìyẹn ẹjọ́ ẹjẹ́ ń jayé orí mi yúùtù ni mí the same thing bí erí nìyẹn
tí wọ́n bá yàn sọ̀rọ̀ please as ọ̀dọ́ àwa ọ̀dọ́ ń sìn àwa ọ̀dọ́ là ń mu ṣíṣà àwa là ń gbé bàbá àwa là ń gbé gbogbo ẹ̀ gbogbo àwọn nǹkan yẹn náà ó ń kó bá lungs wa díẹ̀díẹ̀ ni díẹ̀díẹ̀ ló ń kó bá ibi tí èmi ń gbà jáde if you go there to OOUTH osut tẹ bá dé àwọn wọ́ọ̀dù yẹn ẹ̀rù á bàyàn wípé ṣé èèyàn ní ìhà ẹ̀ ló yọ sí ẹ máa kà á ni ẹ máa rí gbogbo egungun ìhà báyìí níbẹ̀ so that is why I don't want to take much of our time mo ti sọ fún wa pé free ni how are we going to prevent ourselves nígbà tá a ti gbọ́ ń sìn báwo làwa fún ara wa ṣe máa dáàbò ara wa wípé báwo la ṣe máa dáàbò ara wa nínú ká má ní àìsàn yẹn kí ìdílé wa má ní prevention is better than cure. Number one ká ṣiṣẹ́ lórí diet wa nǹkan tá à ń jẹ because kò sí anybody tí ò lè ní bá ti ń mí tó mí sínú tó mí síta ó lè ní gbàtà sọ pé inú atẹ́gùn ló ń gbé it's an airborne disease. Haúsá kan mo ní báwo ló ṣe ní a máa yẹ ilé yín wò ẹ̀yin tẹ́jọ́ ń gbélé ṣé àwọn tó ń wúkọ́ wà ń bẹ̀ ó ní kò sí nígbà tí mo ṣàlàyé fún wípé sign and symptoms wọ́n ṣe ń rí ni ó ní bóyá mọ́ṣáláṣí lòun ti rí pé òun lòun máa ń perun òun lòun máa ń gbé máìkì sẹ́nu perun pé ṣùgbọ́n tóun ò bá sí ń bẹ̀ ẹlòmíì náà máa ń gbé máìkì yẹn sẹ́nu èmi náà wá ronú wípé ṣọ́ọ̀ṣì tèmi náà ń lọ one of my choir ó ní sharp voice tó yẹ pé ó máa ń lọ high tone gan. I attended Zion Church ẹ̀rọ pé àwọn Zion wọ́n máa ìkálẹ̀ ìlàjẹ ni ohun ẹ̀ máa ní àjínwó ha ṣé àjẹdọ́fín kọrin ní ohun ẹ̀ yìí ó ṣe o ọjọ́ yẹn ṣe ni kò lè kọrin àǹtí kí ló ṣe ẹ́ ó lóun ní crack voice kí ló dé tóun ẹ̀ ha kò sáà ṣe ìsọjí lóun ò mọ̀ bẹ́ẹ̀ tó ń bá máa jí láàárọ̀ ṣá tó ń bá ṣe kẹ̀lẹ́bẹ̀ máa wá sọ́nà fún òun ìgbà tó ti jẹ́ iṣẹ́ mi ni mo ya lé mi lọ́wọ́ mo ya lọ bá ní ilé ẹ̀ mo ya fún kọ́ọ̀pù àti fọ́ọ̀mù ní láàárọ̀ yẹn tí kẹ̀lẹ́bẹ̀ yẹn bá wá pọ̀ sínú ìgbà lọ ya x-ray ìgbà tó máa jáde she has tuberculosis choir member mi ni ó ní tuberculosis jọ ń gbẹnu sí máìkì ni àjọ ń gbẹnu sí máìkì ni o tàbá wá aṣọ òru a máa jọ sùn sí orí ẹni a máa jọ gbẹnu sí lára a máa mí sí lára lẹ́nu àbí nínú ìfẹ́ ni Kristi ń gbé so bet a lè sá fúnra wa we cannot stigmatize people that has tuberculosis and you cannot run away from them no ṣe tàbá stigmatize èèyàn àti pa ó believe pé nǹkan tó ń ṣe òun àìsàn yẹn ló máa pa òun but you have to show love but àwa fúnra wa máa jẹ oúnjẹ tó dára síkùn wa alàgbà mi kan kọrin kan jẹun tó dáa síkùn ẹ o jẹun tó dáa ọ̀rẹ́ jẹun tó dáa síkùn ẹ o bóyá ikú lè dèrò lọ́la ẹ jẹ́ ká jẹun tó dára sínú wa tá bá jẹun tó dáa síkùn wa àìsàn ò ní wọ́ ọbẹ̀ mi lè ṣe kí n má ra àǹkárá yẹn sẹ́ẹ̀ kò kẹ̀ ní gàrí ilé kò ní rẹsì ó kẹ̀ máa ra àǹkárá ọ̀pá mẹ́ta tẹ́lọ̀ máa ran ní 3,000 kò kẹ̀ lè jẹ ẹyin tẹ́ bá ní kó máa jẹ ẹyin kan ọjọ́ kan á ní ẹyin tí wọ́n ju 5,003 5,007 kò lè ra lajì kò lè ra larín ṣùgbọ́n ó lè ra àǹkárá ọ̀pá méjì tó máa fi aṣọ léèsì fún it's better we eat good balanced diet so tá bá ti jẹ oúnjẹ tó dáa tuberculosis àtàìsàn míì kò ní wọnú àgọ́ ara wa and tá bá ń lọ sí ọjà nígbà míì privately tá bá ń lọ sọ́jà ẹ lè jẹ́ ká máa ní nose mask wa lọ́wọ́ ìbòmú yẹn ọjà tèrò máa ń pọ̀ irú èmi sìn tí n bá wọ ọjà owó lọ́wọ́ báyìí máa sín ni máa kọ́ máa sín ṣáà so whenever tí n bá ń lọ mo máa ń lo nose mask mi and if you go to hospital láti lọ kí èèyàn lọ hospital wá sọ fún yín pé ẹ lo nose mask yín ẹ má jẹ́ kí ó bí wa ní pé nọ́ọ̀sì tó ní lo nose mask kò lò nọ́ọ̀sì yẹn ó mu míìkì o oúnjẹ yín o oúnjẹ ẹ̀wà
ẹyin ẹ̀fọ́ edé gbogbo ẹni nọ́ọ̀sì yẹn ń jẹ Tom Brown gbogbo ẹ̀ ló ń jẹ. So let us protect ourselves. Àwa tá ṣẹ̀ṣẹ̀ wá bímọ pàápàá tá bá ti ṣẹ̀ṣẹ̀ bímọ ẹ jẹ́ kó ọmọ yẹn gba BCG abẹ́rẹ́ àkọ́kọ́ gbà yẹn ó máa ń protect àwọn ọmọ yẹn láti má ní tuberculosis. Ẹ rí i pé wọ́n máa ń gbé àwọn ọmọ yẹn sá láwọn hospital kan tó bá ṣẹ̀ṣẹ̀ bí wọn ẹ lè rí wọn ìyá wọn ló máa lọ bẹ̀ lọ fún wọn lọ́yàn. So nítorí pé oníkọ́ TB tuberculosis ó lè wá kí ọmọ yẹn kó tún gbé ẹlòmíà tún gbọ́mọ ọlọ́mọ jó ní hospital baby àbí nílé á tún máa kíìsì ẹ̀ tó bá ní àyẹn kíìsì á ní ṣebí mo fọ eyín mi ṣé àmọ́ àìsàn tó wà lára ẹni tó wá gbé bébì tó yẹ̀ṣẹ̀ délé ayé tó wá ń kíìsì ẹ̀ báyìí tó ń kíìsì ẹ̀ lẹ́nu. So bet ẹ mọ̀ pé ìgbà míì gan àwọn ìlànà ṣọ́ọ̀ṣì míì wà ṣẹlẹ̀ wòlíì ló máa gbé ọmọ yẹn dání for more than 3 hours àbí tí wòlíì yẹn bá ní tuberculosis nǹkan tọmọ yẹn ò dẹ̀ tí gba abẹ́rẹ́ àjẹsára ṣe mọ̀ pé ibẹ̀ yẹn lọmọ yẹn ti máa rí. Àwọn á ní bàbá ò ní tuberculosis ìyá ò ní tuberculosis ń bo lọmọ ti rí. So tá bá ti tètè bímọ ẹ jẹ́ ká máa gba abẹ́rẹ́ àjẹsára alákọ̀ọ́kọ́ gbà yẹn fún àwọn ọmọ wa a lè dáàbò bo ara wa ní ibẹ̀. Then be your brothers and sisters keepers. Ẹ jẹ́ ká máa ran ara wa lọ́wọ́ kì í ṣe ìgbà tí wọ́n bá gbowó fún èèyàn ló ràn lọ́wọ́ o. Tá bá rí i pé nǹkan yẹn ń ṣe ẹni yẹn tá a bú tá a stigmatize ẹ̀ ìgbà yẹn à ń ràn lọ́wọ́ láti lè mú lọ sí ilé ìtọ́jú nígbà tá a sẹ́ pé àìsàn ni àìsàn yẹn ń pa èèyàn ṣọ́rọ̀ mi yẹn ń yé wa ń sìn. So tá bá ti rí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tá ti dáàbò bo ara wa nípa jíjẹ oúnjẹ tó dáa abẹ́rẹ́ àjẹsára fún àwọn ọmọ wa ká dẹ̀ máa lo nose mask níbi tó bá yẹ kí a lò. Irú àwa akọrin sìn àwọn ẹnjìníà wa kọ́ bá wa máa nu máìkì wa dáadáa sanitizer. Then we have cough etiquette. Ẹ jọ̀ọ́ mo nílò èèyàn kan tí mo fẹ́ fi ṣe àpẹẹrẹ. Can you come? You are busy. Somebody ẹ má bínú lára prevention náà ni wà á dúró báyìí èmi mo fẹ́ wúkọ́ sí yìí o mo fẹ́ wúkọ́ tẹ́lẹ̀ pé mo ti wú ikọ́ yẹn sọ́wọ́ mi mo wá ń lọ ọmọ alàgbà báwo ni gàtíbẹ̀ òun náà bá gbà mí lọ́wọ́ mo ti wú ikọ́ yẹn sọ́wọ́ mi kò sí bó ti gbà mí lọ́wọ́ yẹn òun náà máa tún máa gba ẹlòmíì lọ́wọ́ ó máa tún máa gba ẹlòmíì lọ́wọ́ a dẹ̀ sọ pé inú atẹ́gùn ló ń gbé. So you can go. If I want to cough, we have cough etiquette. Cough etiquette ni a ṣe báyìí. Ó tán. Téèyàn bá ń wúkọ́ sí ọwọ́, ó máa transmit nǹkan yẹn from one person to another. Tó bá fọ́ yẹn di irin ìmú, tẹ́lómi bá débẹ̀ tó bá tún dì mú, ó gbé lọ nìyẹn. Ṣèyàn pé ń gbà kòrò, ṣe náà ní ká máa sanitize ọwọ́ wa. Ká dẹ̀ tún máa fọ ọwọ́ wa bẹ́ẹ̀nsìn àdẹ̀ lo sanitizer mọ̀. So ọlọ́run á dáàbò ẹ̀bùn wa nítorí ààbò tó péye jù ọwọ́ ọlọ́run ló wà but wọ́n sọ pé ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú lọ. Mo wá fẹ́ béèrè ìbéèrè báyìí. Ẹ jọ̀ọ́ ta ló lè dárúkọ bíi 3 àbí 4 fún mi nínú àwọn signs and symptoms tí mo sọ pé tuberculosis máa ń fi hàn? Somebody? Yeah. Yes. Persistent coughing. Yes. Loss of weight. Yes. And sign of not eating well, like not getting hungry. Lots of appetite. Please give her a round of applause. Give her a round of applause. Èmi mọ̀ pé nínú ìjọ Kérúbù and Séráfù genius ni wá amọ̀wé gan-an àwọn tó bá fojú pàwárẹ́ náà wọ́n á fojú pàwárẹ́ èmi mọ̀ pé amọ̀wé gan-an. Then I want to ask question. If you want to protect ourselves, what did I say you should do? Tàbá fẹ́ dáàbò bo ara wa kí ni mo sọ pé ṣe? Ó yá àbọ̀dá ẹ̀ ń gbọ́ rìjò ni. Ó yá mo gbádùn yín ẹ ti sọ ọkàn nù ẹ̀.
tábà bímọ ńkọ́ kí ẹ ràn wọ́n lọ́wọ́ ẹ ràn wọ́n lọ́wọ́ ẹ ràn wọ́n lọ́wọ́. First immunization injection fún ọmọ yẹn BCG òun lè máa ń rí tí àpá ẹ̀ máa wà ní apá àwọn ọmọ kan ká kọ́kọ́ gbà á fún àwọn ọmọ wa àìsàn kéré ó tóbi kò ní ṣe wá o àìsàn kéré ó tóbi kò ní ṣe wá o. Once again, my name is Ewedimu Adeola. And I really appreciate you people for giving me the audience. The audience. I really appreciate you. I really appreciate you. But now I want to give you my phone number. My phone number. In case, if you get 070 311 89 848 848 070 311 89 848. That's my number. In case anywhere tẹ́ bá ti rí anybody don't diagnose even kan tó sọ pé ẹni yẹn kó ní because we have some private hospital tó máa ń gbà mo ti rí private hospital tó ta sachet oògùn TB ní 37,000. So if you go to private hospital tẹ̀rẹ̀ ń tó ní TB tuberculosis pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ call my number ẹ pè nọ́mbà mi èmi náà ní ẹni tí máa pè tó ń ṣe alábòjútó ní Ìkẹ́nnẹ́ local government. It's free, everything is free. Thank you. God bless you. In case of any question, do we have questions? Yes. ẹjọ ṣé ikọ́ ife ó yàtọ̀ sí tuberculosis àbí tuberculosis náà ní ikọ́ ife. Thank you for the question. It's the same thing. Ṣé mo pé I said you should appreciate Yorùbá. So some people tó máa fẹ́ wúkọ́ yẹn wọ́n máa ṣe wọ́n máa ṣe fẹ́ lọ. So ẹni yẹn máa ẹlòmíì ti kọ́ mọ́ máa dá fún wọ́n máa lọ fẹ́. So now call it ikọ́ ọ̀fẹ́. So to call it ikọ́ ọ̀fẹ́ they can call it ikọ́ àwùgbẹ. Tó bá yẹ pé ó bóyá ṣe ẹni yẹn ó gbẹ ni. Yorùbá will say ikọ́ àwùgbẹ, ikọ́ ọ̀fẹ́, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀. It's the same thing as tuberculosis. Any other question? Ó tì mo ti sọ pé kì í ṣe ikọ́ nìkan ìyẹn kàn jẹ́ pé ó jẹ́ kókó ẹlòmíì wà kò ní wú ikọ́ akọ ọ̀nà fún ẹ̀ akọ máa ṣe akọ máa ṣe a máa yún a máa ọ̀nà fún àtún máa dùn ún bẹ́ẹ̀ tó bá ń ṣe yẹn òtútù ibà máa pẹ̀lú mo ti kà á lẹ́ẹ̀kan á ní ibà á máa rù kò ní sanra bó ṣe sanra kò ní máa jẹun bó ṣe ń jẹun ìgbà míì kò ní róorun sùn ìgbà míì àwọn máa làágùn lódì ìlàágùn ẹ̀ máa bọ́ sódì so kì í ṣe pé ikọ́ nìkan ẹlòmíì lè máa wúkọ́ bẹ́ẹ̀ á sọ pé òun ò lè jẹun dáadáa ẹni tí ò bá wúkọ́ ń sìn a máa ní kó lọ ya fọ́tò àyà x-ray ó máa gbé jáde tẹ tó bá ti rí i pé mímí òun ò kí ń tólẹ̀ òun ò lè mí dáadáa òun rù kó lọ fún àyẹ̀wò thank you ma. ẹ má bínú ma lórí question tí sísá ìbéèrè lórí ọ̀rọ̀ ikọ́ ife yẹn ẹ sàn kankan ẹni tó bá like ẹni tó bá ń wúkọ́ tó bá ṣe báyìí like nǹkan tí mo mọ̀ òun náà mo ṣe ni mo fẹ́ kẹ́ enlighten mi sí ṣé because mo mọ̀ wípé àwọn tó wà asthmatic ẹni tó tiẹ̀ tí bóyá tó kàn wà allergic to something ó máa ń ṣe bẹ́ẹ̀ ẹ mọ̀ pé wá dá wọn lóhùn pé tó bá máa rate gbogbo ẹ̀
tuberculosis ni tèmi dẹ̀ mọ̀ wípé àwọn tó wà allergic náà bí ìgbà tó ní bed flu tó ní flu wọ́n ṣe báyìí bó ṣe máa ń ṣe nìyẹn tí nǹkan yẹn bá ń ṣe wọ́n ó lè má ì tí di asthma tán o bọ̀ torí pé wọ́n wà allergic yẹn wọ́n máa ṣe so ṣá máa rí ìtẹ̀ náà sí tuberculosis ni. Thank you. Sherry, tuberculosis. Sorry pé I don't want to go deep into it. Even mo kàn mú àwọn slide yẹn díẹ̀ ṣe mo mọ̀ pé àwa tá mọ̀wé la wà ń bí. Then we just need it to go there to the community. Wọ́n lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. It's not pé abẹ́ fi ṣe exam. That is why I did not go deep into this thing. Flu ẹ̀ dárúkọ yẹn nípa ayé kòró ẹ̀ pé flu pẹ̀lú COVID-19 tuberculosis náà pẹ̀lú signs and symptoms COVID-19 mostly èèyàn tó bá ń wúkọ́ ìgbà míì ọ̀nà fún ẹ máa pariwo then ẹni yẹn kì í ṣe pé ẹsẹ̀kẹsẹ̀ gan lẹ máa ti sáré sọ pé ikọ́ tuberculosis ló ní lẹ́yìn tẹ́ bá yẹ̀ wò tán lẹ máa sọ pé ikọ́ eléyìí o tuberculosis ni o ikọ́ eléyìí o asthma ni o ikọ́ eléyìí o ikọ́ ọba yìí ni o flu ni or reaction ẹ mọ̀ pé you know I told you pé tí n bá lọ sọ́jà tí èrò bá pọ̀ máa sín so mo ń react sí dust ọjà yẹn ẹ ti understand so mo ti wá mọ̀ máa ń lo nose mask ni ṣé yorùbá mi yẹn yé yín so irú ibòmíì ìgbà táwa dé bí ilé ẹ̀kọ́ ẹ̀ ń fi tùràrí ibòmíì ó dọ̀ tùràrí wọn báyìí ó máa ń bá kan tó ẹ pé àwa tún ṣóòkì ibi tí ò tóbi máa fi tùràrí báyìí mímí I'm not an asthmatic patient o but tí wọn bá ti máa wà níbi tí tùràrí yẹn ti ṣe kinní gan níṣe ni ó máa affect mímí mi máa rọra jáde síta ń bẹ̀ pé ẹ má fi tiyín kó bá tèmi so kò mí pé ẹni tó bá ṣe òun ni kọ́ọ̀fẹ́ bẹ Yorùbá wọ́n ti máa pè anything bá ló bá afọ́jú bá ń bọ̀ ojú bí Haúsá ni ẹni bá ga Haúsá ìdóngó yàrá ẹni tí ẹsẹ̀ bá ti jẹ gbogbo ọwọ́ ẹ̀ gbogbo ìka ẹsẹ̀ mẹ̀kútúrú làwùsá máa pe orúkọ ẹ̀ wọ́n máa pè mẹ̀kútúrú ẹni tó bá fọ́jú Haúsá ní báyìí dò so bóyá rí nìyẹn. ṣé tuberculosis ṣó wà hereditary àbí. Thank you. Tuberculosis is not hereditary. Ìbéèrè yẹn ìbéèrè ọlọ́gbọ́n ni. Tuberculosis kì í ṣàìsàn ìdílé. Àwa la máa ń sọ pé wọ́n ń wúkọ́ ń dílé mi o. Èsì ti lé mi rárá wọ́n ń wúkọ́ ń lé mi. The reason why people think tuberculosis is an hereditary disease is that àsọpọ̀ ń ràn láti ẹnìkan sẹ́nìkejì. So tó bá mú bàbá ń wúkọ́ ìyàwó wà nù ilé ọmọ wà nù ilé tí bàbá yẹn ò bá tètè lọ bẹ̀rẹ̀ oògùn tuberculosis á ran ìyàwó á ran ọmọ ìgbà tí gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní gbóògùn papọ̀ wọ́n á wá ní oògùn ìdílé àìsàn ìdílé ni that is why me go deep to that place ni to that extent ni pé téèyàn bá ń wúkọ́ ẹni tó ń lo oògùn ikọ́ tuberculosis lọ́wọ́ a máa sọ fún yín pé kó mú àwọn ará ilé ẹ̀ wá àwọn tó jọ ń jẹun nínú àwo kan náà that is the definition of household people living together in the same house eating together from the same pot definition of household àwọn ló máa mú wá a máa wá fún àwọn yẹn ní tablet ìdáàbòbò prevention tablet ó wà fún tuberculosis kò lè kárí ní ká ló lè kárí ó yẹ kó ní gbogbo ìlú gbogbo àwa tá àti máa wúkọ́ yẹn o kẹ́kọ̀ọ́ lọ lo oògùn ìdáàbòjẹ́ káàní ni àwọn tó bá ṣe bẹ́ẹ̀ kò ní kárí àwọn tó máa jàǹfààní ẹ̀ so ẹni tó bá ti ní tuberculosis gbogbo ilé ẹ̀ ló máa wá tá máa screen wọn fún tuberculosis a máa wá fún wọn ní oògùn ìdáàbòbò wọ́n á máa lo oògùn yẹn àwọn máa lo oògùn tiwọn fún oṣù mẹ́ta ọ̀fẹ́ ni ẹni tó bá ti wá lo oògùn ìdáàbòbò yẹn kò ní ní ikọ́ tuberculosis that is why they said prevention is better than cure. Oya. Mọ́mí mo fẹ́ béèrè question ma lórí health issue èmi máa yà kúrò ní tuberculosis mọ́mí kí ló fà á tó jẹ́ pé àwọn obìnrin tó ti ṣàbíamọ
so all of a sudden tó bá jókòó ọyàn kọ́ lè dédé ro wọ́n tó jẹ́ pé tó bá máa gbé ọyàn yẹn jáde ẹ mọ̀ pé a lè ti fọ́mọ lọ́yàn kó jẹ́ pé ọmọ yẹn ti dàgbà so all of a sudden omi yìí dẹ̀ tún máa jáde nínú ẹ̀ tó jẹ́ pé ó máa ro wọ́n kí ni ìdí àti pé kí lèèyàn lè ṣe sí irú nǹkan bẹ́ẹ̀. Thank you. Àkókò ni a máa mú àwọn tọ́pìkì yẹn lẹ́ẹ̀kọ̀kan wọ́n ìtumọ̀ máa pè wá àìsàn máa wá àwa máa mú àwọn tọ́pìkì bá ṣe wá sọ tuberculosis àtúnsọ ìmíì even ohun mi kí a tún sọ̀rọ̀ lórí àwọn àbóyá abortion ẹ̀pọ̀ ọ̀dọ́ ni wá ká lè mọ ewu tó wà ń bẹ̀ so tí èèyàn bá ti dàgbà tó ti ń fọmọ lọ́yàn bóyá ó ti wá ṣíwọ́ ọmọ bíbí tí ó wá ń rí àwọn sign yẹn ẹ wo èjì ẹ̀ ṣẹ́mi pé sìn ayé ti yí padà ó ti turn around kí ọmọ 40 years tó máa wọ menopause tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyá tó bí èmi 60 years ó sì ṣe period nítorí wọ́n ní stroke ń gbà yẹn wá gbé wọn lọ sí hospital tẹ́mi kọ́ máa bọ́ gbogbo ara gbàgbé ṣe ECG fún wọn tó bọ́ gbogbo ara wọn ah mama oṣù aṣọ sídìí ṣọ́ọ́dẹ̀rún oṣù olóhùn ṣe nǹkan oṣù ah 60 years definitely kárí dáàdì mi wà láyé ni tí dáàdì mi bá súnmọ́ ó lè lóyún but nísìnyí 40 years 45 50 wọ́n ti wọ́n wẹ́n pọ̀ wọ́n ṣe nǹkan oṣù mọ́ I'm a networker kò yẹ kí n sọ èmi tó bá ní kí n sọ màá ní bóyá àwọn family planning tá à ń ṣe yẹn gan bóyá òun gan ló tiẹ̀ àti nǹkan oṣù fi ń lọ láì tí ì tó time ẹ̀ ṣe pé àwọn ìyá yẹn wọ́n ṣe family planning ṣùgbọ́n wọ́n fún ọmọ lọ́yàn dáadáa exclusive breastfeeding tó bá fún ọmọ lọ́yàn tí ó jẹ́ pé ọyàn ó pọ̀ ju fúdù tàbí oúnjẹ ilé lọ fún ọmọ family planning ló jẹ́ fún ìyá ṣùgbọ́n sì àǹtí mi tí dáàdì bá ṣe pé kẹ́ fún ọmọ lọ́yàn nítorí ẹ̀yin náà fẹ́ tọ́jú owó ẹ máa ní wo nan1 ni o nan1 ọmọ yẹn ti lè jẹun jù nan1 bá mi rà bọ̀ tí nan1 bá ti ń pé agolo tí agolo òfìfo nan1 méjì bá wà nílé a máa pín eléyìí tó ṣẹ̀rà yẹn sí ìlàjì a máa dà sínú ìkan láti lè gbowó lọ́wọ́ ọkọ wa tó bá tún ti dé ọkọ mi gan kànrán ni a wá jókòó sílé pa ṣèbí fúdù yẹn ṣe mo fẹ́ wò bóyá òun fọmọ mi àbó fọmọ mi àwa máa fún wọn yẹn ní fúdù nígbà tó yẹ kó jẹ́ pé ọyàn ni téèyàn bá fún ọmọ lọ́yàn dáadáa family planning ni kọ́kọ́ bá ń súnmọ́ ní àwọn tó ń polówó oògùn yẹn ní balùwẹ̀ dáàbò ní kíṣìn dáàbò téèyàn bá fún ọmọ lọ́yàn dáadáa ẹ jẹ́ kí n sọ kankan fún yín kò ní lóyún fún oṣù 6 léraléra yẹn kò ní lóyún ó dìgbà tó bá introduce another food fún ọmọ yẹn kó tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé ó lè lóyún and if you can calculate your fertility date need family planning téèyàn bá jẹ́ tí ò kí ń gbàgbé nǹkan déètì tí mo bẹ̀rẹ̀ pírọ̀dù rẹ̀ mo wá calculate ẹ̀ ìyẹn ẹ̀kọ́ ọjọ́ mi ẹ máa fún ara yín dádì máa mọ̀ pé ìyàwó mi kò safe ó yá jẹ́ kí n lo condom ẹ ti understand kì í ṣe gbogbo ọjọ́ ni condom kò lè ju 10 days téèyàn ò fi safe lọ unsafe period kò ju 10 days lọ kí dádì dẹ̀ lo rọ́bà ìdáàbòbò for 10 days gbogbo eléyìí tó kù ìgbádùn ni so ó possible bẹ́ẹ̀ kí omi sì máa yọ lọ́yàn bí màámi ṣe wà yìí àní rírú ẹ àní rí láburú o tí ìyàwó ọmọ wọn bá bímọ kò ní ṣẹlẹ̀ sí ìmà lórúkọ Jésù tí ìyàwó ọmọ bá bímọ ṣẹlẹ̀ pàwọ́ ọmọ ìsìn ojú wa re bóyá wọ́n fẹ́ lọ sí ìlú tán ti lọ ń ṣe tán máa ń kó wọn lọ yẹn Libya ọmọ yẹn dẹ̀ sì pé oṣù kan ó wá gbélé fún màmá ó wá sá lọ ṣẹlẹ̀ pọ́ ọmọ yẹn gbọ́dọ̀ mú yàn torí àlè ní kí màmá lọ máa ra nan1 fún tí màmá bá fi lè fún ọmọ yẹn ní ọyàn omi máa jáde lọ́yàn yẹn tẹ́rí bọ́lọ́hún ṣe yẹn kò wá yé mi o àwa má rí di ni o tí màmá bá bẹ̀rẹ̀ sí ní breastfeed ọmọ yẹn ọ̀hún lè pọ́nmọ́ ń gbẹ́rún ọyàn rẹ̀ sómi náà tó bá pẹ́ omi máa wà nínú ọyàn omi ó máa wà nínú ẹ̀ then tóbìnrin bá tún ti wá ṣe ti ń gẹ̀ẹ́sì question yẹn mo ti ń dáhùn ẹ̀ ìdí tó lè tún fi rí bẹ́ẹ̀ ni pé tóbìnrin bá wà ní period tí ó ń wá bí àwọn ọkùnrin bára wọn ṣe ń wá obìnrin ara àwọn obìnrin náà máa ń wá ọkùnrin
ẹ jẹ́ ká kàn bọ́ lẹ́ńbẹ̀ ká má dà á lẹ̀ rẹpẹtẹ. Tóbìnrin bá wà ní stage tó jẹ́ pé ovulation period ọyún ẹ̀ á kún, ọyún ẹ̀ máa kún, ara ẹ̀ máa dán ròórò, ẹwà yẹn máa jáde, ó máa fine. Tóbìnrin bá ẹ kíyèsí, tóbìnrin bá wà ní ovulation period, ara ẹ̀ ọyún ẹ̀ máa kún, ó máa kún. Tó bá jẹ́ ẹni tí ò ní ọmú tó dà sílẹ̀ tó dúró, ó máa kún, tọ́pọ̀ ẹ̀ kọ́ bá ń wò báyìí gbà yẹn, ó máa wò pé so tí dáàdì bá kó bò ń gbà yẹn, in fact ó máa sáré gbé jẹ ni. Ṣé Yorùbá mi yẹn yé wa sìn? So ó lè fà á. Me as an example, mo ní ìdádúró ọmọ mi báyìí, ó pé bíi 17 years ó tó gbà àbúrò. Mo ò ṣe family èmi o health worker ni mi ṣe family planning rí bẹ́ẹ̀ ṣe ń wò mí. Tẹ́bá kan sọ fún mi pé bó ṣe ń ṣe yín rèé àtẹlẹ́ tá n ká nú ìwé òun ni mo mọ̀, mi ò ṣe rí bẹ́ẹ̀ mo ò tètè máa ń lóyún. And mo wá gbà tí mo until I met one Dr. Jagun Twins Hospital ní Ṣàgàm, òun ló rẹ̀ di àwọn tó ń ṣe ìtọ́jú fáwọn tó fẹ́ lóyún ní Osut. Mo á ní ọmọ mi ti pé ọmọ ọdún 5 6 omi dẹ̀ ṣì wà ní mi tiẹ̀ mọ̀. Òun ló wá sọ fún mi pé madam ẹ bọ́ síbẹ̀ yẹn ẹ tẹ ọmú yín bóyá omi wà ń bẹ̀. Bí mo yẹ tẹ báyìí ṣe lómi yẹn ṣe bá mi ọmọ tó ti stop ọyàn láti gbà wo, ó ní pé omi tó ìwà ń bẹ̀ yẹn ó lè jẹ́ àwọn hormones yẹn estrogen and progesterone kò lè jẹ́ kí oyún yẹn dúró. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn pé madam ẹ máa ní ìdá ti lo àwọn oògùn báyìí, ẹ máa ní ìdá àwọn ti lo oògùn báyìí, kí ṣe oògùn kó omi ọmú lè gbẹ bóyá sọ fún mi nìyẹn. Ó ní they don't use àwọn drugs tí omi ọmú máa fi ń gbẹ, wọ́n ní wọ́n ń lò mọ́ kó tún máa ń fa cancer of the breast. Ṣé Yorùbá mi yẹn yé wa? Ó ló máa ń fa cancer of the breast. So ó ní ṣùgbọ́n fertility drugs kíkún ló máa wò ń tèmi, tó bá ti tó àsìkò tọ́lọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe ìyanu ẹ̀. Ṣé Yorùbá mi yẹn yé wa báyẹn? So ó possible àwọn nǹkan tó lè fà á tí omi lè fi máa yọ ní ọmú obìnrin nìyẹn. Tóbìnrin bá ti wọ menopause àbí obìnrin ò ní pẹ́ súnmọ́ menopause, àwọn àìsàn tí ò gbóògùn kan máa ṣe, kì í ṣe HIV o. In fact tí ẹsẹ̀ bẹ́ẹ̀ jókòó yẹn sì ó lè dìde báyìí kẹsẹ̀ tó balance ó dìgbà tó bá rìn débì. Gbogbo romanticism, arthritis, akànwọ́ ara máa ró, gbogbo ẹ̀ kàn máa ṣe. Ìgbà míì àwọn ẹlòmíì lọ ń lo prednisolone, oògùn títí white yẹn, ẹ̀jẹ̀ ẹ má bá yàn lò, kò dáa. Steroid wà ń bẹ̀, àwọn nǹkan kan wà nú ẹ̀, ẹni tó bá ìfẹ́ bímọ kò yẹ kó máa lò ó. Àwọn màmá wa tó ti darúgbó wọ́n lè máa lò ó, ṣe pé àwọn yẹn kì í ṣe kán fẹ́ bímọ, bẹ́ẹ̀ even kò dáa nítorí pé ó pẹ̀lú oògùn leprosy reaction. Tó bá dẹ̀ fẹ́ stop ẹ̀, wọn ṣàdédé stop ẹ̀, ó ní bẹ́ẹ̀ wọ́n ṣe máa ṣe tó máa fi stop ẹ̀. So if you have body pain, ẹ kàn lè lo paracetamol and calcium, kẹ̀dẹ̀ fúnra wa ní kí wọ́n ti ń pè ká relax. Ẹlòmíì wàhálà ni bẹ́ẹ̀ mi ṣe wá síbí yìí sìn láti Monday mo ṣiṣẹ́ Saturday wá Sunday, ìgbà wo ni mo fẹ́ délé sinmi, ìgbà wo lára ò ní róńtàn. Bẹ́ẹ̀ ká ní a máa ń relax ni dáadáa, ká dẹ̀ máa ṣe exercise. Ọ̀kadà ti ba ayé jẹ́ o, ọ̀kadà ó ti ba ayé jẹ́ bọ̀dá mi. Tí n bá rán ọmọ mi ń ṣe báyìí láti ibí sí ibẹ̀ yẹn, ọ̀kadà ni tí èèbà fún òun náà ní pocket money ẹ̀ ló máa fi gọ̀kadà. Meanwhile ó yẹ ká máa rìn ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà míì tẹ́ bá ṣe báyìí ọjọ́ kan mo ṣe egungun bí ó dẹ̀ ń dún kín ní mo gbọ́dọ̀ rìn nínú ọ̀sẹ̀ yìí, mo wá ń try máa rìn. So tá a bá ń ṣe exercise náà, àwọn romanticism, arthritis yẹn ó máa lọ. Kò dìgbà tá a bá lọ gym o, èmi mo ń bẹ lọ́hùn ni mi ti lówó gym o, ṣùgbọ́n irú àwọn dáàdì wa ń sìn, àwọn ọ̀ṣà exercise náà ń ṣe. Àwọn dáàdì wa dáàdì tó lead àdúrà lẹ́ẹ̀kan, ẹ̀rí bọ́n yẹn ń ṣe níbẹ̀ exercise náà ni. Ijó jíjó dáàdì tán wọ ṣọ́ọ̀ṣà yẹn, mo ń wò wọ́n lẹ́ẹ̀kan pé àṣemọlẹ́nìkan tí mo tún jọ ń bì, ẹ̀rí bọ́n yẹn ń jó yẹn exercise náà ń ṣe. Ẹ ti understand? Then ẹ jẹ́ ká tètè máa jẹun. Mi ní ká má gbààwẹ̀ o, ìgbà míì ẹlòmíì low sugar ló ní, ṣúgà ẹ̀ ó máa ń lọlẹ̀,
tí ṣúgà bá lọ sókè ó sì dáa kẹ́ ẹ pẹ́ máa lo oògùn á lọlẹ̀ tí ṣúgà bá lọlẹ̀ ó léwu o tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ tètè jẹun láàárọ̀ breakfast tẹ́ ẹ̀ ń rìn lọ tẹ́lẹ̀ tí làágùn tó ti wá mú rírẹ̀ dání tí rírẹ̀ yẹn tó mú bí òyì ẹ yà sílé oní mínírààsì o ẹni kan fún yín kóòkì ẹ dà á jẹ gọ̀ọ̀rọ̀gọ̀ ẹ rí i pé ṣe lára máa wálẹ̀ wọ̀ so téèyàn bá ti kíyèsí body system ẹ̀ àìsàn ò ní tètè pa o àní kú ní rèwerèwe o. ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn nítorí ìjọba.